Saheed Apàṣẹ. Àbúrò wa tó ń yọ kẹsẹ̀t jáde òun ló mú wa wá sí bíbá. Ó jẹ́ àbúrò, ó jẹ́ ọ̀rẹ́ mi tó jẹ́ èèyàn tó dá sí mi, tó dẹ̀ lọ́yàyà sí gbogbo wa. Nǹkan tó mú wa wá sí bíbá pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi nìyẹn. Àdúrà ti gbà already. Ó mọ́jọ́ ọjọ́ pé, so kò sọ̀rọ̀ púpọ̀. Ká dúpẹ́ fọ́lọ́run, àdúrà ti gbà. Mo ní ẹ̀ ní rí dààmú, iléeṣẹ́ náà máa gbòòrò sí ni. Ibi tí wọ́n ti mọ̀ wọ́n máa mọ̀ sí. Wọ́n á mọ̀ nílùú òyìnbó, wọ́n á mọ̀ ní gbogbo àgbáyé. So ṣókí ọ̀rọ̀ tí mo ní láti sọ náà nìyẹn.